dákun dúró farabalẹ̀ kó gbọ́ mi. Kí ló dé táàyè tó lódùmarè dọ́ ọ sí tí ò tẹ́ ọ lọ́rùn? Kí ló dé tí ipò tí ọba dániwáyé dọ́ ọ sí tí ò wù ọ́? Àwọn ẹyẹ kan ń bẹ tó jẹ́ wípé àwọn ò ní nǹkan méjì tí wọ́n ń jẹ ju àgbàdo òun ọkà bàbà lọ. Bẹ́ẹ̀ làwọn ẹyẹ kan sì ń bẹ tó jẹ́ pé àwọn ò ní nǹkan méjì tá ń jẹ bí ò ju nǹkan abẹ̀mí àbí nǹkan tó lẹ́jẹ̀ láà lọ. Ìǹtẹ́yẹ dì ń jẹ òun kọ́ lẹyẹlé òun òdèrè kókò ń jẹ. Bẹ́ẹ̀ sì rèé ìǹtí gúnugún ń jẹ kọ́ làkàlà ń jẹ. Ẹ mọ́ gbàgbé àwọn ẹranko kan tún wá ń bẹ nínú igbó tó jẹ́ pé nǹkan tó lẹ́jẹ̀ láà làwọn ń jẹ. Ìǹtí kìnìún ń jẹ. Ẹ mọ́ gbàgbé bóun kọ́ ni nǹkan tá a mọ̀ sí ewúrẹ́ òun àgùntàn ń jẹ. Ẹ wò ó, ọjọ́ tẹ́yẹ ojú ọ̀run bá pinnu póun ò gbé lójú ọ̀run mọ́, póun ò fò lókè mọ́, pẹ́ja inú omi ló kù tóun fẹ́ máa bá ṣọ̀rẹ́, ọjọ́ náà ó ṣeé ṣe kó jọ́lọ́run nípè. Bẹ́ẹ̀ sì rèé ọjọ́ tí ẹja tó wà nínú omi, ọjọ́ tó bá pinnu pé inú omi tóun wà ò tẹ́ òun lọ́rùn mọ́, póun fẹ́ máa bá ẹranko orí ilẹ̀ ṣe, ẹ mọ́ gbàgbé pọ́jọ́ náà ó ṣe dandan kó jọ́lọ́run nípè. Wo bí yìí ṣèbáláwọ̀ dúdú ni ọ́, ó pera rẹ ní Áfíríkà, ó pera rẹ ní Yorùbá. Kí ló dé tó jẹ́ pé àṣà aláṣà, èdè elédè, ìṣe oníṣe ló ń pọ́nlé? Ìwọ mọ̀ pé ibi tí èèyàn àbí aráàlú tí wọn ò bá ti nígbàgbọ́ nínú ìtàn wọn àbí tí wọn ò bá ti nígbàgbọ́ nínú àṣà àtìṣe wọn, orírun wọn kì í pẹ́ parun. Ẹ̀rí wọn ò ṣe nǹkan tí wọ́n ń pè ní ìtàn mọ́ nílé àwọn ẹ̀kọ́ wa nílẹ̀ Yorùbá. There is nothing like history again. Wọn ò kọ́ àwọn ọmọ wa ní ìtàn mọ́. Ọmọ Yorùbá èèpà ń para rẹ̀ ó sì póun pakún. Gbogbo ládéládé ẹ fọwọ́ lẹ́rán ẹ̀yin ń wò, gbogbo lóyèlóyè gbogbo yín dákẹ́ rọ́rọ́ ẹ̀ ń wòye. Ẹ̀yin ò mọ̀ pé àṣà wa, ìṣe wa, èdè wa, ohun àjogúnbá wa ni. Ìyẹn tá a sì fi yàtọ̀ rèé tí gbogbo àwọn ẹ̀yà tó kù. Bí Yorùbá bá wọṣọ, aṣọ àṣerẹ́gí lára wa. Ọmọ Yorùbá ṣe báwa la ni ká kí ni tẹ̀rítọ̀ yàyà nílé ayé. Èmi wá lóde, èdè Yorùbá ló do mọ́sọ̀mọ́ gbòòrò, èdè Yorùbá ló di fànákùlà. Bẹ́ẹ̀ bá rẹni tó wọ aṣọ Yorùbá tó wọ tòkè tilẹ̀ tó wọ dàńṣíkí tó bá rìn kọjá láàrin àwọn Yorùbá ẹgbẹ́ rẹ̀, wọ́n sì mọ fọwọ́ tọ́ra wọn, wọ́n mọ wò ó wípé ẹni tó ń kọjá òun ẹlẹ́bọ ni o. Bẹ́ẹ̀ lòmíì bá jàjà lo ìlẹ̀kẹ̀ lọ ṣọ́ọ̀ṣì, níṣe ni pásítọ̀ ṣọ́ọ̀ṣì wọ́n mọ fojú ẹlẹ́bọ wò ó. Bẹ́ẹ̀ lòmíì bá lo ìlẹ̀kẹ̀ lọ sínú mọ́ṣáláṣí, ìbéèrè àkọ́kọ́ tí wọ́n mọ bí oníkà lágbájá ìgbà wo náà fi ọ́ joyè, oyè kíni? Gbogbo èrò ọkàn wọn ni wípé ẹlẹ́bọ ni ọ́, láì mọ̀ wípé àwọn nǹkan yìí ara àṣà wa ni. Ìlẹ̀kẹ̀ ara àṣà Yorùbá ni, aṣọ ara àṣà Yorùbá ni. Àwọn nǹkan yìí ni wọ́n ń pè ní àṣà àfojúrí nílẹ̀ kóòtù òjire. Ọmọ Yorùbá ẹ jẹ́ kí àṣà àtìṣe wa, òun orírun wa, òun èdè wa, ẹjọ́ jọ wá lójú o. Bẹ́ẹ̀ sì rèé ẹjọ́ múmú láyà wa. Àbọ̀rọ̀ lọ̀rọ̀ mi ò bàbá àbàdàn, ó tó fọmọlúàbí. Bí kinní ọ̀hún bá dénú yín, ẹjọ́ dodidi o. Mo sọ yìí, mo dánu dúró náà o. Ire.